Àníkẹ́ kú ọdún o ayọ̀ ọkùnrin akíntayọ̀ ní sọdún lọ́wọ́ Àníkẹ́ dúdú ìdùnnà ni ó jàre ọdún tó wá ṣẹlẹ̀ yóò ní jáse mọ́ orógbó lóní ògbó obìnrin ló bí kú dànù lórí rẹ̀ dúdú lárí jàǹtà lónìí pọ́mọ́sá mọ́dún oníkọ́ ọgbẹ́láyé kẹrin kése Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ ajó oroso mọ̀jẹ̀gbẹ́ yóò níyìn o lámàjẹ̀gbẹ́jẹ karahun Ìbàdàn ìlú Òjó ìlú Àjàyí ti Bíkúnlé tó Gúnmọ́lá olódògbò kẹrí lójú ogun ọwọ́ ṣòkòtò kẹmbẹ̀rẹ̀ bí ìjà ànẹ́bẹ̀ ń bá rèlé àwọn bàbá rẹ̀ ó ní lọ́kọ́ níyìn ọmọ rẹ́lù ẹ̀yẹn lọ́ máa jọba lódele nílé bàbá rẹ̀ gangan ọ̀tún lọ́kọ́ ló ti múdà délé òsì lọ́kọ́ ló ti múdà dèrò alọ́mọ bíbí inú lọ́kọ́ o ń ló ti múdà di bẹ́ni lórí nílé ọmọ onílọ́kọ́ rẹ́lù àṣejésà mọ́dún ọdún ayọ̀ lọ́mọ ṣe láṣẹ lẹ́dùnmọ́rì ọ̀ ní báwọn kẹjúkú làbákí akéwì lé mi jẹ́ bá ọmọ mi ṣe bá ọgbóhùn ẹnu mi èmi ni làbákí